àwọn ohun kan wà tí a ní láti máa kó ojú lọ́nà fún ọdún tuntun tí a wà yìí tí ń ṣe ọdún 2024. Àkọ́kọ́, àṣeyọrí. Ẹ kó ojú lọ́nà fún àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé yín àti orí gbogbo ohun tí ẹ bá ń fẹ́ ní ti dáadáa. Àdáwọ́lé yín ẹ ní ojú lọ́nà fún wípé àṣeyọrí ni yóò jẹ́. Èkejì, ayọ̀. Ẹ kó ojú lọ́nà fún ayọ̀ àti ìdùnnú ní ọdún 2024 èyí tí a mú yìí. Ayọ̀ àti ìdùnnú yóò máa bá yín gbé, tọmọ tọkọtẹbí tará, ti gbogbo ohunkóhun tí ẹ ní, èyí tí ó mí àti èyí tí kò mí nínú ilé yín. Èyí tí ń ṣe ìkẹta, ìgbéga. Ẹ kó ojú lọ́nà fún ìgbéga lẹ́nu iṣẹ́ yín ní gbogbo ibikíbi tí ẹ bá dé. Ẹ kó ojú lọ́nà fún ìgbéga ní ipa ọ̀tún, nípa òsì. Ẹ kó ojú lọ́nà fún ìgbéga. Ìgbéga lẹ́nu iṣẹ́, ìgbéga níbi okòwò, ìgbéga nínú ilé àti ìgbéga ní ọ̀ràn ìrìn àjò yín. Bákan náà, ẹ kó ojú lọ́nà fún àlàáfíà, àìkú, èyí tí ń ṣe baálé ọrọ̀. Nínú ọdún yìí, lágbára Elédùà, àlàáfíà àti ìlera ọkàn, òun ni ẹ fi la ọdún yìí já. Òun lẹ fi lo ọdún 2024 tuntun tí a ṣẹ̀ṣẹ̀ mú yìí, ọdún tuntun èyí tó jẹ́ ọdún tí a ṣẹ̀ṣẹ̀ bí, tó jẹ́ ọdún ọmọ tuntun jòjòló. Àlàáfíà, ìlera, òun la fi la ọdún yìí já o. Orúkọ mi ò yí padà. Èmi l'Olúwarẹ̀mílẹ́kùn bíbí Olúfọdún, èmi lọ́mọ àràmásàn, ọmọ àtàmátàwìn tó fi orí onígbèsè kéèmọ́.